Númérì orí 24 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 29. Olúwa sì sọ fún Mósè pé, fi àṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá dé ilẹ̀ Kénáánì, èyí ni ilẹ̀ tí yóò bọ́ sí yín lọ́wọ́ ní ìní, àní ilẹ̀ Kénáánì gẹ́gẹ́ bí agbègbè rẹ̀. Ǹjẹ́ kí ìhà gúúsù yín kí ó jẹ́ àti aginjù Síìnì lọ títí dé ẹ̀bá Édómù, àti òpinlẹ̀ gúúsù yín kí ó jẹ́ láti òpin òkun iyọ̀ sí ìhà ìlà oòrùn. Kí òpinlẹ̀ yín kí ó sì yí láti gúúsù wá sí ìgòkè Akrabimu, kí ó sì kọjá lọ sí Síìnì, àti ìjáde lọ rẹ̀ kí ó jẹ́ àti gúúsù lọ sí Kádésì Barnea, kí ó sì dé Hasari Adari, kí ó sì kọjá sí Asmoni. Kí òpinlẹ̀ rẹ̀ kí ó sì yí ká láti Asmoni lọ dé odò Íjíbítì, òkun ni yóò sì jẹ́ òpin rẹ̀. Àti òpinlẹ̀ ìhà ìwọ̀ oòrùn, àní òkun ńlá ni yóò jẹ́ òpin fún yín. Èyí ni yóò jẹ́ òpinlẹ̀ ìhà ìwọ̀ oòrùn fún yín. Èyí ni yóò sì jẹ́ òpinlẹ̀ ìhà àríwá fún yín láti òkun ńlá lọ, kí ẹ̀yin kí ó fi orí sọ òkè Hórì. Láti òkè Hórì lọ kí ẹ̀yin kí ó fi orí sọ àti wọ Hámátì. Ìjáde lọ òpinlẹ̀ náà yóò sì jẹ́ Sédádì. Òpinlẹ̀ rẹ̀ yóò sì dé Sífrónì, àti ìjáde lọ rẹ̀ yóò dé Hasari Enani. Èyí ni yóò jẹ́ òpinlẹ̀ ìhà àríwá yín. Kí ẹ̀yin kí ó sì sàmì sí òpinlẹ̀ yín ní ìhà ìlà oòrùn láti Hasari Enani lọ dé Séfàmù. Kí òpinlẹ̀ náà kí ó sì ti Séfàmù sọ̀kalẹ̀ lọ sí Ríbíà ní ìhà ìlà oòrùn Aini. Kí òpinlẹ̀ náà kí ó sì sọ̀kalẹ̀ lọ kí ó sì dé ìhà òkun Kínérétì ní ìhà ìlà oòrùn. Kí òpinlẹ̀ náà kí ó sì sọ̀kalẹ̀ lọ sí Jọ́dánì. Ìjáde lọ rẹ̀ yóò jẹ́ òkun iyọ̀. Èyí ni yóò jẹ́ ilẹ̀ yín gẹ́gẹ́ bí agbègbè rẹ̀ yí káàkiri. Mósè sì pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé, èyí ni ilẹ̀ náà tí ẹ̀yin ó fi kèké gbá ní ìní, tí Olúwa pàṣẹ láti fi fún ẹ̀yà 9 àti ààbọ̀ ẹ̀yà nì, fún ẹ̀yà àwọn ọmọ Rúbẹ́nì gẹ́gẹ́ bí ilé bàbá wọn, àti ẹ̀yà àwọn ọmọ Gádì gẹ́gẹ́ bí ilé bàbá wọn ti gbà. Ààbọ̀ ẹ̀yà Mẹ́násè sì ti gba ìpín wọn. Ẹ̀yà méjèèjì àti ààbọ̀ ẹ̀yà ní ti gba ìpín wọn ní ìhà ìhín Jọ́dánì létí Jẹ́ríkò, ní ìhà Gábásì ní ìhà ìlà oòrùn. Olúwa sì sọ fún Mósè pé, wọ̀nyí lórúkọ àwọn ọkùnrin tí yóò pín ilẹ̀ náà fún yín: Eleasari àlùfáà àti Joṣua ọmọ Núnì. Kí ẹ̀yin kí ó sì mú olórí kan nínú ẹ̀yà kọ̀ọ̀kan láti pín ilẹ̀ náà ní ìní. Orúkọ àwọn ọkùnrin náà sì ni wọ̀nyí: ní ẹ̀yà Júdà, Kálébù ọmọ Jefune; àti ní ẹ̀yà àwọn ọmọ Simeoni, Semueli ọmọ Amihudu; ní ẹ̀yà Benjamini, Elidadi ọmọ Kisioni; àti olórí ẹ̀yà àwọn ọmọ Dani, Bukki ọmọ Jogli. Olórí àwọn ọmọ Jósẹ́fù ní ẹ̀yà àwọn ọmọ Menase, Anieli ọmọ Efodu; àti olórí ẹ̀yà àwọn ọmọ Efraimu, Kemueli ọmọ Siftani; àti olórí ẹ̀yà àwọn ọmọ Sebuluni, Elisafani ọmọ Faknaki; àti olórí ẹ̀yà àwọn ọmọ Isakari, Patieli ọmọ Asani; àti olórí ẹ̀yà àwọn ọmọ Aseri, Ahihudu ọmọ Selomi; àti olórí ẹ̀yà àwọn ọmọ Naftali, Pedaheli ọmọ Amihudu. Àwọn wọ̀nyí lé ẹni tí Olúwa pàṣẹ fún láti pín ìní náà fún àwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ Kénáánì.